gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Kamari, má sọ̀yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Ẹ káàbọ̀ sí ètò yìí, ètò wa Má Sọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni nísìn. Nǹkan tẹ́kọ̀ nílò láti ṣe ni pé ká ẹ ṣiṣẹ́ fowó yín. Àbí ó dàbí ìgbà tí wọ́n sọ pé ẹ máa gbowó oṣù tán ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ni. Ẹ ṣáà ṣiṣẹ́ dé ìparí oṣù kan tó kówó fún yín. Ìparí oṣù tẹ́ fẹ́ ṣiṣẹ́ dé náà ni pé kẹ́ ẹ dáhùn ìbéèrè 10. Kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá. Kẹ́ ẹ dẹ̀ mọ̀ nǹka yín dáadáa. Kí tẹ́ bá ṣe tí ẹ dáhùn ìbéèrè tẹ́ ṣe ètò yìí láì fi èdè míì kún èdè Yorùbá, ṣùgbọ́n bóyá ẹ ṣe àwọn ìbéèrè kan àbí méjì tẹ́ wá wà níbi 1,100 dín tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá títí tá a fi parí ètò, a máa fún yín ní ìlọ́po owó tẹ́ bá jẹ. Ìyẹn dáa. Tó bá dẹ̀ ṣe é ṣe tó jẹ́ pé ẹ ń sọ èdè míì o, ẹ fi ń kún èdè Yorùbá, ṣùgbọ́n tẹ́ sì níbèrè lẹ̀ tẹ́ wá wà ní 10,000, a máa ní kẹ́ máa lọlé pẹ̀lú 10,000. Ìyẹn náà dáa. Ó dà bẹ́ẹ̀. Tẹ́ bá rọrí mọ́ tẹ́ sọ pé mo fẹ́ dáhùn àwọn ìbéèrè mi tó kù, tẹ́ bá wá ń gba àwọn ìbéèrè tẹ́ ń dáhùn yẹn, owó yín á tún máa lọ sókè padà. Ìyẹn náà dáa. Ó dáa. Kí lorúkọ yín? Orúkọ mi ni Mustapha Motunrayo. Ẹ sọ̀rọ̀ sókè o. Orúkọ mi ni Mustapha Motunrayo. Mustapha Motunrayo. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ wo lẹ ń ṣe? Mo ń ṣiṣẹ́ ní ilé ìgbafẹ́ ìgbàlódé kan ní ìlú Òṣogbo. Òṣogbo lẹ ti wá bí? Òṣogbo ni mo ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n mo wá sí Èkó fún ìgbà díẹ̀. Láti wá gbafẹ́? Bẹ́ẹ̀ni. Ẹ ń ṣiṣẹ́ nílé ìgbafẹ́. Ẹ kúrò lóṣogbo wá gbafẹ́ lÉkòó. Ayéjayé lọ ni. Ayéjayé ẹ̀yin Òṣogbo, wọ́n sọ pé kò sáyé lóṣogbo nìyẹn o. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn? Ayé wà lóṣogbo. Ṣùgbọ́n? Mo wá fún ìkíni. Ìkíni? Ta lẹ wá kí? Wá kí ọ̀rẹ́ mi, àbúrò mi, ọmọ mi. Ṣé ọmọ yín ni wọ́n? Ọmọ yín ni wọ́n? Ẹ gbọ́? Ẹ dúró, ṣé ẹ̀yin àwọn náà bí yín? Òun ló bí yín? Ẹ ti rí náà. Ó dáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ níbi tẹ́ ti ń ṣiṣẹ́ yìí? Bí ọdún tó kọjá yìí. Kí lẹ ń ṣe kí ó tó dìgbà yẹn? Mo ń kàwé ni. Níbo lẹ ti ń kàwé? Fásitì ìlú Òṣogbo. Kí lẹ kà? Ẹ̀kọ́ nípa ìròyìn. Ẹ̀kọ́ nípa ìròyìn. Bẹ́ẹ̀ni. Ó dáa. Jẹ́ kó mú ìbéèrè àkọ́kọ́. Ẹ ti múra wá gidi o. Ẹ̀yin tẹ́ ṣe parí ilé ẹ̀kọ́ lẹ bí àgbàlagbà yìí. Wọ́n yáàdì. Lóyá. Òǹkà kélòó? Ẹ sọ̀rọ̀ sókè. Ọ̀rìnléní. Ẹ jẹ́ kí n wò. 580. Kí ni 580 ní Yorùbá? Ọ̀rìnléní. Ọ̀rìn kí ni? Ọ̀rìnléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Bẹ́ẹ̀ni. Ó ní kí ni Yorùbá ń pè ní ọgàn? Kí ni Yorùbá ń pè ní ọ̀gán?
Ọ̀gán. Dòmí. Ọ̀gán. Ẹ mọ̀. Ó rí ẹ sọ̀rọ̀ sókè. Ó rú yín lójú. Ẹ dẹ̀ ṣe bẹ̀rẹ̀ kò mú ó tún fẹ́ mú mi ni. Ẹ mọ ọ̀gán. Ó lágbára. Ẹ ní sùúrù. Tẹ́ ẹ bá nǹkan tẹ́ ẹ bá mọ̀ ẹ mọ̀ àìgbọ́fálà wòkè. Kò sí ń para. Ẹ ṣe fún mi níyẹn. Ẹ mọ nǹkan tó ń jẹ́ ọ̀gán. Ẹ ti gbọ́ òkìtì ọ̀gán rí. Òkìtì ọ̀gán bá jì orí ara ẹ̀ ló ń jì ní. Mi tètè mọ̀ pé òun ni. Ó dùn mí. Ẹ pẹ̀lẹ́. Ilé kan ni. Ṣé ẹ ti mọ̀ báyìí? Ilé kan òun ni ọ̀gán wá ní òkìtì ọ̀gán. Kí wá ní à ń bẹ̀? Ìbẹ́ wá gbafẹ́ lẹ́kọ̀ọ́ ni. Mo wá gbowó ni. Ẹ wá gbowó. Mo wá gbowó ni wá sóyìnbó. Òkìtì ìkan. Ó yá. Owó yín kù 1,500 náírà. Ẹ pẹ̀lẹ́. Tó bá kù báyìí níbi tó wà yìí kí lẹ máa fi ṣe gan? Nǹkan tí mo fẹ́ fi ṣe pọ̀ o. Bẹ́ẹ̀ ni. Ẹ sọ̀kan nú ẹ̀. Ó ní ọ̀rẹ́ mi kan tó ní ìpèníjà ẹsẹ̀. Mo ní lọ́kàn láti fún ní iyekíye tí n bá lágbára. Ìpèníjà ẹsẹ̀ bíi ti báwo? Ẹsẹ̀ ń dùn. Kí ni wọ́n wá fẹ́ ṣe fẹ́ nìyẹn? Wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún. Wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún? Owó tó dẹ̀ ń wá pọ̀ gan. Ó pọ̀ o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀? Ló dáa, Ọlọ́run á pèsè láṣẹ Ọlọ́run. Ẹ̀yin náà ẹ múra síṣẹ́ kẹ́ lè rí nǹkan ó yá. Ìbéèrè kelo? Ìbéèrè 2,200. 2,200. Èwo nìyẹn? Parí òwe. 610. Parí òwe yìí. Olè tó jí kàkà kí ọba. Ibo ló ti fẹ́ fọ́n? Ibo ló ti fẹ́ fọ́n? Bẹ́ẹ̀ni. Ó yẹ ṣàlàyé òwe yẹn. Báwo ló ṣe yé yín síná? Kàkà kí ọba fèrè ọba ni. Ẹni tó bá jí kò síbi tó ti fẹ́ fọ́n. Kí nìdí? Kò lè fọ́n ní inú torí tó bá ti fọ́n wọn á mú. Torí ọba nìkan ló nírú ẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe báyìí sí yín. Ó dáa, ọmọ yín ṣe bẹ́ẹ̀ yẹn sí yín. Ẹ gbé òwe yẹn ẹ sọ bó ṣe wúlò ní ẹ fún mi ní àpẹẹrẹ ìwúlò òwe yẹn. Olè tó jí kàkà kí ọba. Kí ló lè ṣẹlẹ̀ tá a máa fi pa òwe yẹn fún yàn? Ó yá. Olè tó jí kàkà kí ọba. Níbo ló ti fọ́n o? Bí àpẹẹrẹ. Bóyá ká sọ pé bóyá ó jí nǹkan iléeṣẹ́ kò lè lọ sí iléeṣẹ́ yẹn á lọ lò ní ìta iléeṣẹ́ yẹn. Ó máa rí lo. Ó fẹ́ jáde ṣùgbọ́n mo mọ̀. Ó yá. Bí àpẹẹrẹ kéèyàn lọ jí ọkọ̀ bọ̀gìnì tí méjì ẹ̀ ò sí ní orílẹ̀-èdè kan àbí nílùú kan. Ẹni tó lọkọ̀ yẹn ó lè gbé síbi tó wù ú. Ó lè ní wọ́n máa jí. Olè tó bá jí kàkà bí ọba. Ibo ló ti fọ́n? Ẹ kàn jí. Torí kò síbi tó máa lọ tó máa wá lọ. Wọ́n á mọ̀ pé ẹni báyìí ló ní. Ó yá ẹ tẹ̀síwájú. Ìbéèrè kelo? Ìbéèrè 7,593. 593. Bẹ́ẹ̀ni. Ó yá.
Kí ni orúkọ igi tí wọ́n fi ń lu gángan? Eléyìí. Gọ̀ǹgọ̀. Bẹ́ẹ̀ ni owó sì kì í síbẹ̀ fún yín o. Àmì o. Ẹ lè rówó fún ọ̀rẹ́ yín gọ̀ǹgọ̀. Ó dáa. Nígbà wo lẹ fẹ́ padà sóṣogbo? Ọ̀túnla. Ìgbà wo lẹ dé kò? Ó ti tó ìgbà wo? Ẹ sọ̀rọ̀ sókè o. Ó ti ṣe díẹ̀, ó ti tó bí oṣù kan. Tẹ́tí dé. Wọ́n dẹ̀ fún yín láyè tó yẹn. Ẹ̀yin gan lẹ dá mi dúró, mi bá ti lọ. Báwo mo ṣe dá yín dúró? Nítorí ẹ ní pé máa pè mí ní ọ̀sẹ̀ tó kọjá. Mi wá rí ìpè yín. Tẹ́tú wá sọ pé ẹ máa pè mí lọ́sẹ̀ yìí ló jẹ́ kí n dúró. Kì í ṣe torí ọmọ yín. Mo ti tọ́jú ẹ̀ tán. Ń gbọ́? Tán àbí tó? Tó. Èwo nú méjèèjì? Mo ti tọ́jú ẹ̀ tó. Kí ni ìyàtọ̀ tó àti tán? Tán ni pátápátá. Pátápátá. Tó ni pé mo fi gígùn lásìkò iná. Ẹ máa fọ Yorùbá kó máa gún. Ìdí ni èèyàn sọ pé mo ti sọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ni. Àbí? Ó dáa. Ó yá, ìbéèrè kelo. Ìbéèrè ọ̀rìnlénírinwó-lé-ẹyọkan. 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 481 nìyẹn. Kí ló sọ? Tẹ́ ẹ bá mọ ilé tẹ wá látọ̀ṣun. Ẹ gbọ́dọ̀ mọ̀. Mi ń ṣọmọ Ọ̀ṣun, ìwé ló gbé mi lọ síbẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Mi kì í ṣe ọmọ Ọ̀ṣun, ẹ̀kọ́ ló gbé mi lọ sí Ọ̀ṣun. Ìgbà bíi ọdún mélòó lẹ fi wà lọ́ṣun? Ti lọ bí ọdún 6 báyìí. Ọdún mẹ́fà lẹ wá ní ìwé gbé. Níbo lẹ ti wá gọ́gọ́? Ìbàdàn. Kí ni Ìbàdàn? Mélòó lẹ máa fi dé? Ṣé ti rí wọn? Ṣé ti rí ìyá yín? Lóyà. Ọ̀ọ̀ni Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì. Ọ̀jájá kejì. Ọ̀jájá dòmímí. Ọ̀jájá kejì ní Ọ̀ọ̀ni ti Ifẹ̀ báyìí. Kí ni orúkọ ọba tó jẹ kí wọ́n tó jẹ? Ẹ mọ̀. Ọba. Ṣé ọba Síjú Adé ni? Ọba Síjú Adé. Ta ni? Ọba Síjú Adé. Ọba Síjú. Kí ni lè sọ pé kí ni àpèjà àwọn ni? Ṣùgbọ́n ẹ fún mi lápèjà orúkọ wọn. Tẹ bá Ọba Síjú. Gbogbo nǹkan tí mo mọ̀ nípa orúkọ tí mo mọ̀ ni. Ọọ̀ni ìfihànlẹ̀ fi hàn jẹ́ ká fún wọn. Ọọ̀ni Okùn Adé Síjú Adé. Olúbùṣe kejì. Olúbùṣe kejì. Mo ti mọ̀ báyìí. Mo kàn mọ̀ fún yín ni o. Ìbéèrè kelo. Ìbéèrè kejìlá. Ẹ rọra dúró ń bẹ̀ yẹn o. Ó wù mí. Ìbéèrè kejìlá lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 512. Ó yá. Fún mi ní ọ̀rọ̀ mẹ́rin tí àkọsílẹ̀ rẹ̀ jọra ṣùgbọ́n tí wọ́n ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Fún àpẹẹrẹ Ògún. Àgbọ̀n. Fún àpẹẹrẹ ogún. Okay. Ó dùn mí. Ó jó mi lára. Kí n dárúkọ orúkọ míì. Kí n dárúkọ nǹkan míì
tí àkọsílẹ̀ ẹ̀ jọ ogún. Ogún. Ogun. Ogun war. Ó dé ní. Ogun. Kí n dárúkọ nǹkan míì. Ìlú. Ogún. Ogun. Ogun. Ó yàtọ̀ sí ogún. Ogun. It's long. Ọ̀rọ̀ mẹ́rin. Ogún. Ogun. Ogun. Ogún a ti sọ ogún 20 fún yín. Ẹ̀yin náà ti sọ ogun war. Ó wá kù. Ó kù mẹ́ta. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ogún yìí. Ó gbọ́dọ̀ jẹ́ ogiwu ní. Ẹ mọ̀? Ogun. Ogun is long. Ogun. Ogun is stabbed. Ẹ ní sùúrù. Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́. Ẹ ti gbọ́ ogún. Ogun. Ogun. Ṣé rí ogún yẹn ó ti wá jẹ́ inheritance. Ẹ dárúkọ yẹn. Wọ́n dẹ̀ gbé ẹgbẹ́gún látàárọ̀. Ẹ má wòwó, ẹ má wòwó. Ó yá. Ìbéèrè kelo? Ìbéèrè kejì-dín-ní-ọ́ta-lé-ní-ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 558. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún spare? Iṣẹ́ mọ̀. Ilé ò mọ nǹkan kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún spare? Ẹ mọ̀ spare? Ẹ̀rọ. Ẹ̀rọ kí ni? Ẹ̀rọ lọ́gì. Kí wọ́n rọ nǹkan. Ẹ̀dà. Dúró. Ẹ̀dà ni spare. Ẹ̀dà ni duplicate. Ó ti yé mi. Bí kí wọ́n sọ pé dá sí. Rárá, ẹ dúró torí má sọ òyìnbó lélẹ̀. Nǹkan tá à ń sọ yìí ni kò sí mo ṣe máa bẹ́ẹ̀ bá mọ ẹ̀ mọ́ ni. Ọkọ̀. Mi mọ̀. Ẹ mọ̀? Bẹ́ẹ̀ni. Ẹ wo bí tẹ wà, owó sì kì í síbẹ̀. Ìbéèrè kelo? Ìbéèrè kẹrin-lé-ní-ọ̀rìn-lé-ní-irínwó. 484. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní àkùrọ̀ ti lómi nínú tẹ́lẹ̀ kí òjò tó rọ̀. Àkùrọ̀ bí tí wọ́n ti ń fọ epo. Wọ́n ti ń fọ epo. Kí wá ní ekù? Àkùrọ̀. Àbàtà. Bí omi tó dágún. Tó dágún tí máa fún yín. Ó máa fún yín ibi tí ẹrẹ̀ wà tí pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ ṣé. Ibi tí Yorùbá ní ibi omi tí sun àkùrọ̀ níbẹ̀ ń jẹ́. Omi máa ń sun bẹ́ẹ̀, rọ̀fọ̀rọ̀fọ̀ náà tún máa wà níbẹ̀. Ó yá, kí ni? Ó kù béèrè méjì lẹ́yìn èlé. Ó yá. Ìbéèrè kẹta-lé-ní-òjì-lé-ní-irínwó. Ìbéèrè kẹta-lé-ní-òjì-lé-ní-irínwó 442.
3. Parí òwe yìí. Òní ni mò ń lọ, ọ̀la ni mò ń lọ. Kì í mú ìyàwó ọ̀ṣọ̀gìnì. Ìyàwó ọ̀ṣìngín tí wọ́n bá mú un dédé àrò tí ò níná. Òní Wọ́n á ni wá mò ń lọ, ṣàdúrà ọ̀la ni fún mò ń ìyàwó. lọ. Ha. Òní ni mò ń lọ, ọ̀la ni mò ń lọ ni kì í jẹ́ kí. Òní ni mò ń lọ, ọ̀la ni mò ń lọ ni kì í jẹ́ kí àlejò gbin àwùsá. Àbí? Kò wá lè gbìn kalẹ̀ káwọn ará ilé bá jẹ́. Kí ni ìtumọ̀ òwe yẹn? Mo mọ̀ pé ó yé yín. Ó yé mi. Ó yẹ ẹ ṣàlàyé ẹ̀. Bí kéèyàn máa fi mú kí òní ni mò ń lọ, ọ̀la ni mò ń lọ. Bí èmi tí mo wá sí Èkó báyìí. Mi ní lè ṣe nǹkan tí màá lè ju pé nǹkan tí mo ṣáà lè ṣe nǹkan tó jẹ́ pé mi lè pa ìṣe tí màá ṣe ìṣe tí mi ní mo mọ̀ pé torí mi padà wá. Ẹ padà wá ẹ máa ṣe nǹkan tí ò ṣe pé ó máa wà títí láé. Ó dáa, ó yá, ẹ tẹ̀síwájú. Òní ni mò ń lọ, ọ̀la ni mò ń lọ ni kì í jẹ́ kí àlejò gbin àwùsá torí ó máa ń pẹ́ kí àwùsá tó wù kó tó dàgbà kó tó kéèyàn tó máa rọ́mọ àwùsá ó máa ń pẹ́. Ó máa sọ pé òní ni mò ń lọ ẹ gbin àwùsá á ní kí ló dé ẹ ti lérí kẹ́ tó kúrò lẹ́yìn. Pé ojú wa ń tì mí. Ojú ń tì yín kí ló dé. Ó dáa, ẹ tẹ̀síwájú. Ìbéèrè kọkàndínní ọ̀tàléníẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ìbéèrè kọkàndínlọ́tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 559. Bẹ́ẹ̀ni. Ó yá. Kí ni Yorùbá ń pe ilé ìgbìmọ̀ aṣòfin? Ilé ìgbìmọ̀ aṣòfin Senate ni mò ń sọ. Ilé ìgbìmọ̀ aṣòfin ní House of Assembly. Ilé ìgbìmọ̀ aṣòfin ní Assembly. Ṣùgbọ́n bí House of Representatives máa jẹ́ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin tàbí House of Assembly máa wá jẹ́ kí ni? Ti Senate. Ẹ dúró ẹ ti sọ ilé ìgbìmọ̀ aṣòfin àmì. Ti ìpínlẹ̀ máa jẹ́ kí ni? House of Assembly máa jẹ́ kí ni? Kí ni House of Assembly? Ilé ìgbìmọ̀ aṣòfin. Ilé ìgbìmọ̀ aṣòfin ẹ sọ̀rọ̀ sókè o. Ilé ìgbìmọ̀ aṣòfin. Ní House of Assembly. Kí ni wá ní House of Senate? Nígbà tí ẹ mọ̀ pé ilé ìgbìmọ̀ aṣòfin ni. Bóyá ilé ìgbìmọ̀ àgbà òfin. Ilé ìgbìmọ̀ aṣòfin. Aṣòfin ìlú. Aṣòfin ìletò ni. Ilé ìgbìmọ̀ aṣòfin Ààrẹ. Tí n bá máyọ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Mo tún sọ wọ́n ní ààrẹ kọ́. Ààrẹ. Ilé ìgbìmọ̀ aṣòfin ààrẹ. Bàbá dẹ̀wò náà. Ó yá, ẹ tẹ̀síwájú. Ìbéèrè kejìlá ó lé ní ẹgbẹ̀ta. Parí òwe yìí. Bí apá ò bá ṣe ń sán, à ń ká lérí ni. Tápá ò bá ṣe ń sán, èèyàn máa ń ká lérí ni o. Ẹ gbìyànjú o. Ẹ gbìyànjú. Tápá ò bá ṣe ń sán, à ń ká lérí ni. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Tí n kò bá ṣe ṣe àfilẹ̀ ni. Àfilẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́ yín báyìí.
ṣé èló lẹ wá máa fọ́rọ̀ yín nínú ẹ̀ báyìí. nǹkan tí bá lágbára náà ni. òun náà ló wà bí èló lẹ máa fọ́rọ̀ yín bẹ̀. èmi lè yẹ 10,000 sọ́wọ́. ẹ máa fún ní èlò. ẹ máa fún lélo. 30,000 àti 5,000. 5,500 bẹ́ẹ̀ ni. lẹ máa fún 5,500. bẹ́ẹ̀ ni èmi máa fi eléyìí ṣe 10,000 ṣe owó mọ́tò. Filẹ̀. Iyọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ti gbàgbé. Ẹ mọ̀ bí tẹ́ wà ní. Ó dà 1,000 ní ọ̀nà 40 fún ọ̀rẹ́ yín. Mo máa fún yín ní 1,040 sí. Ẹ fún ọ̀rẹ́ yín ní 1,040. Kẹ́yìn mú owó tiyín dání. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á túbọ̀ wá fún yín ní okun àti agbára. Ibi á máa lọ síwájú sí lágbára Ọlọ́run. Àṣẹ. Kò ní lọ sẹ́yìn, á lọ jù báyìí lọ. Ibi ńláńlá. Àṣẹ. Ẹ ṣeun gan-an. Ọlọ́run á dáwọ́lé ọ̀rẹ́ yín lágbára Ọlọ́run. Á fi ẹsẹ̀ rìn. Ọlọ́run á ṣe ìyanu. Ó dà eléyìí sọ bọ́n ṣe jẹ́ sí yín. Ṣé báwo ṣe jẹ́ sí yín? Tá ẹ bá sọ bọ́n ṣe jẹ́ sí yín eléyìí mo fẹ́ torí eléyìí ó wà fún lọ́kọláya. Ìgbà tó jẹ́ kó wà fún lọ́kọláya. Àwọn náà ni wà fún. Torí wọ́n ti ṣègbéyàwó. Ara o. Ó ń bọ̀ lọ́nà. Pẹ̀lú ta ni? Àwa náà ni. Ẹ̀yin mélòó? Ẹ̀yin nìkan? Àwa gangan. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ. Ó dà ẹ gbà ẹ̀yin tí ìpele tí yín wà ń bẹ̀ tí wọn náà wà ń bẹ̀ eléyìí tí yín nìkan ni ẹ máa dé. Ẹ ṣé. Ìwé yìí ẹ máa fi kọ nǹkan eléyìí kẹ́ máa fi mú mi. Ẹ ṣé. Eléyìí náà kẹ́ máa fi mú mi. Eléyìí náà ìwé wà ń bẹ̀ náà fún yín kẹ́ máa fi kọ nǹkan má sọ òyìnbó àti kálámù fi ń kọ nǹkan ó wà ń bẹ̀ náà. Ṣe rí eléyìí èèyàn kan tó fẹ́ràn ètò yìí ló ṣe méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú ìkọ́ tá a fi kọ̀wé kálámù yẹn àwọn náà ṣe fún wa lọ́fẹ̀ẹ́ pé ká máa fún àwọn èèyàn wọn ní ká má dárúkọ wọn ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ máa bùkún Ọlọ́run mọ̀ wọ́n Ọlọ́run á máa bùkún fún wọn. Ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣe ètò yìí lénìí ọba tí ó ń fúnyàn ní orí ọ̀fẹ́ láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe tí ó bá jọ mọ́ nǹkan tí Ọlọ́run bá yọ́nú sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún yọ́nú sí wa lónìí o tó dẹ̀ máa yọ́nú sí wa ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni tí ẹ bá fẹ́ kópa ní orí ètò yìí àbí tí ẹ fẹ́ ṣe ìgbọ̀wọ́ fún wa ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ fi ń wò wá ní sáà yìí. Ẹ ṣé gan ni o kó tó dìgbà míì ire o pum. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Máa sẹ́yìn bó, má ṣe sẹ́yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sẹ́yìn bó, má ṣe sẹ́yìn bó.